dúdú tí ẹ yóò wá. Mo lè parẹ́ o, mi ò mọ bí mo ṣe máa post wọn o. Gbogbo ọ̀rọ̀ ẹ bá sọ pé wọn perfect, she's perfect, beautiful, kind, generous. Mi ò tí ì rí ibi tó ti lè lé tu wá. Gbogbo ọ̀rọ̀ máa welcome ẹ. Ìwọ náà ó yẹ o, a lè fi ọlọ́jọ́. Wọ́n ti dáa ju kí wọ́n post wọn ara ìbí lọ, ẹ understand. Ẹni tó dáa báyìí lọ́wọ́ ọ̀dọ́ ṣètọ́ tó ń wù nínú ayé wọn. Wáwo ìwọ tí ìwà ọ̀dà rárá, ìwọ tó fẹ́ sí nǹkan dáa nígbà kankan. Ọmọ dúdú tí ẹ yóò wá. Kò sí wù láyé wa láyọ̀ o. Yóò la gbogbo ẹkún rẹ. Gbàdúrà wa, gbàdúrà wa, ọba olóore. Gẹ́gẹ́ bí àwa ti kéde ọ. Má ṣe jẹ káwọ́ ọmọ rẹ ráhùn. Bọ̀tán.